encore is my junior brother aburo mini baba positive yes aburo ti mi aburo mini tori baba to bi pelu baba mi the same father the same mother ni allah akbar chemo the same father the same mother first cousin mini thank you so first cousin mini baba mi o de shikini baba baba mi o de teya o meji eyan ko se lo fe eyan ko se na lo bi lo bi gbo won so baba grandpa nisin yi iya kan na lo bi baba ti yin ati baba sika iya kan na baba kan na baba ti mi pelu baba sika iya kan na baba kan na yes alaja alaja rani at abedu omo disu labu lo ni ni gbo saleku wow omo ni ya baba mi baba mi baba baba mi boya mi bajabia mi la lo nje boya mi ka won yan pe ni bilia mi nun si boya mi bajabia mi la ni baba baba mi nje so the same boya mi bajabia mi la yen lo bi baba fe mi the same Elijah Raliat abebi gbadabi ami la yen na Elijah wayi wa sere oun na lo bi ma papa fe mi oun lo baba mi so first omo ni bi le ran ni omo eleniyan bawo ba ko ti wa npe omo eleniyan eni ye wa sha o be ni da bi bi bo bo yu we bakan okun alo sere ni ibi bi ya no paja yi wa ma sere pa awon omo oko ni ododun be o ma se kini alimosodi thank you alimosodi 2016 te ba lo sori YouTube te ba wo o n pe gaji yen eyi to n pe gaji oko oku yen gaji to de nigbeyin dia lo nse dia lo nse ninu garage keke dia lo nse ninu garage keke yes o n pe pe ko lo gba pa ko lo te ba lo sori YouTube ti mo so fun yin ko lo gba pa le mi ko gbe kofi dudu dani to ba ti gba pa le mi ko ju sinu e pe to ba to ba mu ti dudu kofi to ba mu kofi o ju ko sinu o ma je kikini e ko blank ni kilode kini o pali ale ba pali ale ba je sa iso oro ti eni to nwa po so so fe leyin ni iso oro bawo nkan to wa ninu sound mo yen mo je ni ke lo sori ale mo se 2016 e lo ku ike bọ́dọ̀ ló lẹ́ni ẹ ti fẹ́ gba pálí tí yín báwo ni jàdí ti fẹ́ gba pálí tí yín tẹ́yìn náà fẹ́ fílẹ̀ tí wọ́n. Ẹ máa gbọ́ ṣe bí ṣe ọ̀hún gbogbo èrò ọkàn wọn ni pé èmi ń lo pálí mi sára torí mo jẹ́ understand gbogbo èrò ọkàn wọn nìyẹn.
Ewe, Gajulo, yen lò chen bò, bò ti jono lòun, o lòun bà ti o tori nù, lò, nipo te ya fi, yen lò ti lò ya bà mi, lò ni se ya wà, lò ni se, yon lè la wè lè la wè, yon se nò bò ti.